Ìwé Joshua Ori kesan láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Ó sì ṣe, nígbà tí gbogbo àwọn ọba tí ń bẹ lé apá ìhín Jọ́dánì, ní orí òkè àti lé àfonífojì àti ní gbogbo agbègbè òkun ńlá tí ó kọjú sí Lebanoni, àwọn Hiti àti àwọn Amori, àwọn Kenani, àwọn Perisi, àwọn Hifi àti àwọn Jebusi gbọ́. Wọ́n sì kó ara wọn jọ láti fi ìmọ̀ kan bá Joshua àti Israẹli jà. Ṣùgbọ́n nígbà tí àwọn ará Gibeoni gbọ́ ohun tí Joshua ṣe sí Jericho àti sí Ai, wọ́n ṣe ẹ̀tàn, wọ́n sì lọ, wọ́n sì ṣe bí ẹni pé oníṣẹ́ ni wọ́n. Wọ́n sì mú ògbólógbòó àpò ká orí kẹ́tẹ́kẹ́tẹ́ wọn àti ìgò àwọ̀ ọtí wáìnì tì láéláé tí ó ya tí a sì dì, àti bàtà gbígbó àti lílẹ̀ lé ẹsẹ̀ wọn, àti ẹ̀wù gbígbó lé ara wọn, àti gbogbo àkàrà èsè wọn ó gbẹ ó sì hùkà sí. Wọ́n sì tọ̀ Joshua lọ ní ibùdó ní Gígálì. Wọ́n sì wí fún un àti fún àwọn ọkùnrin Israẹli pé, ìlú òkèèrè lé àwa ti wá, ǹjẹ́ nítorí náà ẹ bá wa dá májẹ̀mú. Àwọn ọkùnrin Israẹli sì wí fún àwọn Hifi pé, bóyá ẹ̀yin gbé àárín wa, àwa ò ti ṣe bá yín dá májẹ̀mú. Wọ́n sì wí fún Joshua pé, ìránṣẹ́ rẹ lé àwa ìṣe. Joshua sì wí fún wọn pé, ta ni ẹ̀yin, níbo ni ẹ̀yin sì ti wá? Wọ́n sì wí fún un pé, ní ìlú òkèèrè rere lé àwọn ìránṣẹ́ rẹ ti wá, nítorí orúkọ Olúwa Ọlọ́run rẹ, nítorí tí àwa ti gbọ́ òkìkí rẹ̀ àti ohun gbogbo tí ó ṣe ní Íjíbítì, àti ohun gbogbo tí ó ṣe sí àwọn ọba àwọn Amórì méjì tí ń bẹ ní òkè Jọ́dánì, sí Sihoni ọba Heṣboni àti sí Ogu ọba Baṣani tí ń bẹ ní Aṣtarotu. Àwọn àgbà wa àti gbogbo àwọn ará ìlú wa sọ fún wa pé, ẹ mú oúnjẹ lé ọwọ́ yín fún àjọ náà, kí ẹ sì lọ ìpàdé wọn, kí ẹ sì wí fún wọn pé, ìránṣẹ́ yín lé àwa ṣe, ǹjẹ́ nítorí náà ẹ bá wa dá májẹ̀mú. Àkàrà wa yìí ní gbígbóná lé a mú fún ẹsẹ̀ wá láti ilé wa wá ní ọjọ́ tí a jáde láti tọ̀ yín wá, ṣùgbọ́n nísinsìnyí kíyèsí, ó gbẹ ó sì bu. Ìgò àwọ̀ wáìnì wọ̀nyí tí àwa kùn títún ni wọ́n, kíyèsí, wọ́n fàya, àti ẹ̀wù wa wọ̀nyí àti bàtà wa di gbígbó nítorí ọ̀nà tí ó jìn jù. Àwọn ọkùnrin sì gbà nínú oúnjẹ wọn, wọn kò sì béèrè lé ẹnu Olúwa. Joshua sì bá wọn ṣọ̀rẹ́, ó sì bá wọn dá májẹ̀mú láti dá wọn sí. Àwọn olórí ìjọ ènìyàn fi Olúwa Ọlọ́run Israẹli búra fún wọn. Ó sì ṣe ní òpin ijọ́ mẹ́ta lẹ́yìn ìgbà tí wọ́n bá wọn dá májẹ̀mú, ni wọ́n gbọ́ pé aládùúgbò wọn ni wọ́n, àti pé láàrin wọn ni wọ́n gbé wà. Àwọn ọmọ Israẹli sì dìde, wọ́n sì dé ìlú wọn ní ijọ́ kẹta. Ǹjẹ́ ìlú wọn ni Gibeoni àti Kefira àti Berotu àti Kiriati Jearimu. Àwọn ọmọ Israẹli kò pa wọ́n, nítorí tí àwọn olórí ìjọ àwọn ènìyàn ti fi Olúwa Ọlọ́run Israẹli búra fún wọn. Gbogbo ìjọ àwọn ènìyàn sì kún sí àwọn olórí. Ṣùgbọ́n gbogbo àwọn olórí wí fún gbogbo ìjọ pé, àwa ti fi Olúwa Ọlọ́run Israẹli búra fún wọn, ǹjẹ́ nítorí náà àwa kò lè fọwọ́ kàn wọ́n. Èyí li àwa ó ṣe sí wọn, àní àwa ó dá wọn sí, kí ìbínú kí ó má bàa wà lórí wa nítorí ìbúra tí a búra fún wọn. Àwọn olórí sì wí fún wọn pé, ẹ dá wọn sí, wọ́n sì di aṣẹ́gi àti apọnmi fún gbogbo ìjọ, gẹ́gẹ́ bí àwọn olórí ti sọ fún wọn. Joshua sì pè wọ́n, ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi tàn wá wípé àwa jìnnà rere sí yín, nígbà tí ó jẹ́ pé láàrin wa lé ẹ̀yin gbé? Ǹjẹ́ nítorí náà ẹ̀yin di ẹni ègún? Ẹrú lé ẹ̀yin ò sì máa jẹ́ títí, àti aṣẹ́gi àti apọnmi fún ilé Ọlọ́run mi. Wọ́n sì dá Joshua lóhùn wípé, nítorí tí a sọ fún àwọn ìránṣẹ́ rẹ dájúdájú bí Olúwa Ọlọ́run rẹ ti pàṣẹ fún Mósè ìránṣẹ́ rẹ, àti fún yín ní gbogbo ilẹ̀ náà, àti láti pa gbogbo àwọn ará ilẹ̀ náà run kúrò níwájú yín. Nítorí náà àwa bẹ̀rù yín gidigidi nítorí ẹ̀mí wa, a sì ṣe nǹkan yìí. Ǹjẹ́ nísinsìnyí kíyèsí, ní ọwọ́ rẹ lé àwa wà, bí ó ti dára sí i àti bí ó ti tọ́ sí lí ojú rẹ láti ṣe wá ní kí ìwọ kí ó ṣe. Bẹ́ẹ̀ ni ó sì ṣe wọ́n, ó sì gbà wọ́n lé ọwọ́ àwọn ọmọ Israẹli, wọn kò sì pa wọ́n. Joshua sì ṣe wọ́n ní aṣẹ́gi àti apọnmi fún ìjọ
àti fún pẹpẹ Olúwa ní ọjọ́ náà, àní títí di òní olónìí ní ibi tí ó bá yàn.